Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́, a kú ọjọ́ òní o, òní lọ́jọ́ Olúwa, àwa ìjọ orí afẹ́fẹ́, olùfẹ́ Jésù Kristi káàkiri gbogbo àgbáyé, àwa la gbé ìsọ̀ wá bá wa lónìí, mo sì kí wa, a kú ọjọ́ òní, ọjọ́ kẹrìndínlógún, oṣù kọkànlá ọdún tá a wà nù rẹ̀ yìí, òun lọ́jọ́ òní, ọjọ́ Olúwa sì ni, a gbọ́dọ̀ rántí láti rìn àsí mímọ́. Níbi gbogbo tá a bá wà lágbàáyé, mo fẹ́ ká parapọ̀, kájọ jọ́sìn sí Olúwa lọ́kànjọ̀kan. Kò sí àwáwí fún ẹnikẹ́ni, o ò rí ilé ìjọsìn kan wọ ni, o ò ṣohun kankan ni, ẹ̀rọ fóònù wà lọ́wọ́ ẹ, ó yá darapọ̀ mọ́ wa, kí wọn náà darapọ̀ mọ́ wa, kájọ jọ́sìn sí Olúwa, kájọ jọ́sìn sí Olùgbàlà, kájọ mọ rírì rẹ̀, kájọ fi ìmoore wa hàn fún un. Ẹ ké sí bàbá, ẹ ké sí màmá, ẹ ké sí gbogbo àwọn èèyàn tó wà nítòsí lọ́nà jíjìn àti nítòsí wípé ìsìn ti bẹ̀rẹ̀ báyìí o, ní kọ́mọkọ́mọ náà ni àní dá wa lágara rárá, ìsìn ti bẹ̀rẹ̀ sí ọwọ́ sí ni. A fẹ́ júbà Ọlọ́run ká sì gbọ́ láti ẹnu rẹ̀ ohun tó ní fún afọ́sẹ̀ yìí. Àkọ́kọ́ a máa kọ́kọ́ fi ọpẹ́ wọlé. Ọpẹ́ ó pọn dandan nínú ohun gbogbo, ọpẹ́ pọn dandan, àìgbọ́dọ̀ má ṣe olọ̀rọ̀ ọpẹ́. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀, fún orí ọ̀fẹ́ rẹ̀. Mo fẹ́ ká gbóhùn ọpẹ́ wa sókè, ká gbàdúrà ọpẹ́ fún Ọlọ́run, ká sọ fún kó ṣe fún oore rẹ̀ lórí ayé wa, ó ṣe fún àánú rẹ̀ lórí ayé wa, ó ṣe fún ìtọ́jú rẹ̀ lórí ayé wa. Ọlọ́run tó ń ṣìkẹ́ wa, tó ń tọ́jú wa, òun ni ò jẹ́ ká sọnù nínú ayé, kò jẹ́ ká bọ́ sọ́wọ́, kò jẹ́ kí a ronú ká parí. Ọlọ́run tí ò jẹ́ kí ibi ó dé bá wa, òun ló ń ṣètọ́jú wa. Ọba tó wò wá yè, òun ló wò wá sàn, òun ló wò wá yè, òun ló wò wá dàgbà. Ọlọ́run wa ni abiyamọ tòótọ́, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ níbi gbogbo tó bá wà lágbàáyé. Bóyá ìsìn bá ẹ nínú ọjà ni, nínú okòwò rẹ ni, bóyá ìsìn bá ọ nínú wà lẹ́nu iṣẹ́, ó bá ẹ níbi kíbi tó bá kó bá ọ bá nínú ọkọ̀, òun wá ọkọ̀ ni, àbò wà nínú ilé, àbò òun rọ ìrìn àjò, bẹ́ẹ̀ ni ó fẹ́ gun ọkọ̀ bàálù, ọkọ̀ òfurufú, níbikíbi tí ìsìn wọ̀nyí bá ti bá ọ, mo fẹ́ kó fi àkókò ilẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbà mí gbọ́ sà, ọpẹ́ ló yẹ bàbá, ọpẹ́ ló yẹ Ọlọ́run, ọpẹ́ ni kò sí lábẹ́ bó ti ń kórí. Mo mọ̀ pé ó láwàá wí, ó ní àwọn nǹkan tó ní èròǹgbà ọkàn rẹ sí pé àfojúsùn rẹ rèé, ó fẹ́ dógún, ó fẹ́ dọ́gbọ̀n, ó fẹ́ rí ohun tó fẹ́ rí, ó fẹ́ ṣe ohun tó fẹ́ ṣe, ó ń wò wípé báwo ló ṣe gbégbà, ọ̀nà ló ṣe gbégbà. Kó o tó tẹ̀síwájú kọ́kọ́ fún Ọlọ́run ní ọpẹ́ náà. Ọba tó jẹ́ kó wà láyé, ẹni tó wà láyé ló ń yin Ọlọ́run, ẹni tó wà láyé ló ní ìrètí, ẹni tó wà láyé ló ń là àlá rere, ẹni tó wà láyé ló fẹ́ dógún, ló fẹ́ dọ́gbọ̀n, ẹni tó wà láyé ló lọ́la. Ẹni tí ò bá ti sí láyé mọ́ ò lọ́la ọ̀ láti tán fún ẹni tó bá ti lọ bẹ́lẹ́dà rẹ̀ ńlé. Ó yá fi ọpẹ́ fún Ọlọ́run tọkàntọkàn. Fi ọpẹ́ fún Ọlọ́run, sọ fún pé ó ṣe, sọ fún pé ó more, sọ fún pé ó more, sọ fún pé ó more, sọ fún pé ó ṣe. Olúwa ó ṣe, ó ṣeun àná, ó ṣeun òní, ó ṣeun ọ̀la, ó ṣeun ìgbà gbogbo, ó ṣeun ìgbàkúgbà. Ọlọ́run agbé ọ̀gá yìí, adúpẹ́ tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá, tẹbítara. Ó ṣeun. Ìwọ náà sọ fún Ọlọ́run pé ó ṣe, ó kúkú ń gbọ́. Tó bá lè sọ fún ní tọkàntọkàn, tó lè sọ fún pẹ̀lú gbogbo ọkàn rẹ, ó ń gbọ́ ẹ, etí rẹ kò dí, ọwọ́ rẹ kò kúrú láti gbọ́ wá àti láti gbà wá. Ó ń gbọ́ ẹ, sọ fún kó ṣe. Ọlọ́run mo dúpẹ́ orí àná, mo dúpẹ́ orí òní, mo dúpẹ́ orí ọ̀la. Òwò Ọlọ́run ọba mi, Ọlọ́run olórí ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ni Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ ńlá ẹlẹ́rù ni Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Sọ fún Ọlọ́run kó ṣe, sọ fún Ọlọ́run kó ṣe, sọ fún Ọlọ́run kó ṣe. Ọlọ́run àgbáyé ni òun sì ni bàbá fún wa, òun la bí amọ tó tọ́ fún wa, òun ló ń tọ́jú wa o, kò ń sùn, kò ń rẹ̀. Ìtọ́jú mi kò ń sùn, kò ń rẹ̀. Ojoojúmọ́ là ń ké pé kò sì ń sùn. Etí rẹ̀ ò kún, bẹ́ẹ̀ ni kò sí kí gbogbo àgbáyé máa gbàdúrà nǹkan kan ṣoṣo lẹ́ẹ̀kan ṣoṣo ní ìgbà kan. Etí Ọlọ́run ò lè kún o, kò lè sùn, kò lè rẹ̀. Gbogbo rẹ̀ ni yóò gbọ́, gbogbo rẹ̀ ni yóò sì dáhùn tó bá ti bá ìfẹ́ inú rẹ̀ mu.
dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú ọ̀rọ̀ rere rẹ̀ ṣẹ mọ́ ẹ lára. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò fi ti ìwà wa ṣe, ní gbogbo ògbà ló ń ṣàánú fún wa. Ó ń dárí àìṣedéédé wa jì wá, ó ń dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, àìpé àyè wa ó ń dárí rẹ̀ jì wá, kó sàmì ẹ̀ṣẹ̀. Torí ìwé mọ́ sọ pé bí Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀ kò sẹ́ni lè dúró. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni lè dúró lóòótọ́. Nítorí náà ní gbogbo gbà là ń tọrọ àánú lọ́wọ́ Ọlọ́run. Tá a bá sì rí wípé a ti yẹsẹ̀, a ti tàsé òfin rẹ̀. Torí àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní a ò lè rìn kórí mámì. A sọ fún wípé Ọlọ́run jọ̀ọ́ ṣàánú wa, kó dáríjì wá, ẹran ara kò gbọdọ̀ yá wa lò mọ́, fún wa lórí ọ̀fẹ́ láti wù ọ́. Ní gbogbo ọ̀nà sì ló ń gbọ́, ní gbogbo gbà ló ń gbọ́. Ọlọ́run gbogbo òfin rẹ̀, òfin tó máa mú ayé wa dáa ni, tó máa mú ayé wa wà dáradára ni. Kò sí ohun tí ó wúwo jù fún wa. A bá ń sọ nípa gbígbọ́ràn sí Ọlọ́run lẹ́nu lọ. Bẹ́ẹ̀ ni, tó pọ̀ ti mú ohun gbogbo rọrùn fún àwọn tó bá fẹ́ tẹ̀lé, bẹ́ẹ̀ ni ìwé mọ́ sọ pé àwọn tó dúró te Olúwa dàbí òkè Síónì tí a lè ṣí nídìí. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ ká ṣí wa nídìí kúrò níbi ayọ̀ wa, kò jẹ́ ká ṣí wa nídìí kúrò ní ibi ìgbédìde wa, ibi ìṣerere wa. Ọlọ́run ò jẹ́ á ṣí wa nídìí kúrò níbi tínú wa ti ń dùn. Ọlọ́run mú wa dúró ṣinṣin nínú pípé ìfẹ́ rẹ̀. Ó mú wa dúró ṣinṣin bó tilẹ̀ jẹ́ pé ìlà ló ń bẹ nínú ayé, bó tilẹ̀ jẹ́ wípé ìdààmú ń bẹ nínú ayé. Ọlọ́run mú èmi àti rẹ dúró ṣinṣin nínú rẹ̀, nínú pípé ìfẹ́ rẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run gbogbo àgbáyé a gbé ọ̀gá lónìí. Ìwọ ni bàbá wa, wọlé ẹlẹ́dàá wa, wọlé olùrànlọ́wọ́ wa tòótọ́. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ tí a rí gbà láti wà níwájú rẹ ní àkókò yìí. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa fún oore ọ̀fẹ́ láti wà láyé, láti wà láàyè rere, fún oore ọ̀fẹ́ láti jẹ́ àyànfẹ́ rẹ, àwọn tó o ṣe tán láti máa tọ́jú títí ayé, àwọn tó o ṣe tán láti máa bá sọ̀rọ̀, láti máa darí, láti máa ṣìkẹ́ àti ṣìgẹ́ wọn. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa fún ohun tó o ní lọ́kàn fún wa lónìí, tó fẹ́ bá wa sọ, tó fẹ́ fi lé wa lọ́wọ́ nípa ọ̀rọ̀ rẹ, nípa ẹ̀mí rẹ. Ọlọ́run nípa ẹ̀kúnrẹ́rẹ́ ògo rẹ àti agbára rẹ tó ń farahàn nínú ìsìn. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa, ọpẹ́ àti ìyìn wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo máa fẹ́ ká gbàdúrà kan sí ká tó bọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run ní ṣókí. Sọ fún Ọlọ́run pé Ọlọ́run ṣí mi níyè, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé mi, kó sọ mí di alágbára, kó sọ mí di odindi, kó sọ mí di pípé. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé mi dáadáa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé mi dáadáa. Ọ̀pọ̀ ló ń gbọ́rọ̀ Ọlọ́run bọ̀ ṣùgbọ́n kò yé wọn, ọ̀rọ̀ Ọlọ́run ò yé wọn dáadáa. Gbàdúrà Ọlọ́run ṣí mi níyè, fún mi ní ìmọ̀, fún mi ní òye, fún mi ní ọgbọ́n sí, fún mi ní ọgbọ́n sí, fún mi ní ìmọ̀ sí, fún mi ní òye sí. Tí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, tí èmi náà ṣe ń ka ọ̀rọ̀ rẹ, tí mo ṣe ń fi iyè sí ọ̀rọ̀ rẹ, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé mi. Bí mo ṣe ń kíyèsí àti farabalẹ̀ láti gbọ́ ohùn rẹ lónìí nínú ìsìn, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé mi, ṣí mi níyè, fún mi ní ọgbọ́n sí, fún mi ní ìmọ̀ sí, fún mi ní òye sí. Ó yá gbàdúrà dáadáa tọkàntọkàn lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run lákòókò yìí tá a ṣe tán àti wọnú ọ̀rọ̀ lẹ́rọ, bàbá jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yé wa, fún wa ní ọgbọ́n sí, fún wa ní ìmọ̀ sí, fún wa ní òye sí lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Lónìí ohun tá a fẹ́ sọ nípa rẹ̀ níwọ̀nba oore ọ̀fẹ́ àkókò tá a ní, òun ni àkórí tí a ń pè ní àyànmọ́ àti àwọn ohun tí ó pọn dandan. Àyànmọ́ àti àwọn ohun tí ó pọn dandan. Gbogbo wa la mọ̀ wípé tá a bá ti ń sọ nípa ọ̀rọ̀ àyànmọ́, ọ̀rọ̀ tó kí ni. Àwọn àgbà bọ̀ wọ́n ní nǹkan kí sẹ́sẹ̀ ràgó, òótọ́ ni. Ìwọ tó bá lórí ọ̀fẹ́ àti rẹ́sẹ̀ ràgó wa mọ̀ pé ìkọ́ kì í bẹ̀. Àyànmọ́ àti ohun tí ó pọn dandan, àwọn nǹkan kan wà tí ó pọn dandan fún àyànmọ́. Àyànmọ́ tó bá níbí rè, àyànmọ́ tó fẹ́ jagun mólú, àyànmọ́ tó fẹ́ borí, àyànmọ́ tó máa jagun ju aṣẹ́gun lọ, àwọn nǹkan kan wà tó pọn dandan. Àwọn kò ṣeé má ní, kò ṣeé má ṣe, kò ṣeé má lọ, ó wà fún àyànmọ́. Àwọn ní nǹkan tá a fẹ́ mẹ́nubà níwọ̀nba àkókò tá a ní lónìí. Lóòótọ́ mo máa tẹnu mọ́ ìkan nínú àwọn tó pọn dandan fún àyànmọ́.
ohun tó pọn dandan fún àyànmọ́ nǹkan nínú rẹ̀ máa tẹnumọ́ lónìí, àmọ́ máa sọ ohun mẹ́ta gbòógì tó pọn dandan fún gbogbo àyànmọ́ tó fẹ́ borí, fún gbogbo àyànmọ́ tó fẹ́ yege, fún gbogbo àyànmọ́ tó fẹ́ rọ́nà lọ, àyànmọ́ tó fẹ́ là lábẹ́ òfin Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Gẹ́gẹ́ bí Bíbélì ṣe fi yé wa nípa ìmísí àti ìṣípayá mímọ́, àwọn ohun mẹ́ta ló pọn dandan fún gbogbo àyànmọ́ tó fẹ́ lọ, tó fẹ́ rọ́nà lọ. Àkọ́kọ́ ni wípé àwọn èèyàn kan wà tó pọn dandan fún gbogbo àyànmọ́ láti ní. Tí àyànmọ́ rẹ bá jọ lójú lóòótọ́, tí àyànmọ́ rẹ bá nítumọ̀, tó bá mọ̀ wípé àsọtẹ́lẹ̀ tó ń bẹ lórí rẹ ò ṣe ṣátì, ìlérí tó ń bẹ lórí rẹ ò ṣe pàtì, àyànmọ́ rẹ ó ní ṣe pẹ̀lú ohun tọ́lọ́run ń ṣe láyé, pàápàá lọ́jọ́ tí wọn náà wà láyé nínú ìran tó wà tó sì ń mí tó sì ń bá àwọn èèyàn ṣe. Mo fẹ́ kó mọ̀ wípé àwọn ènìyàn kan wà tó pọn dandan pẹ̀lú àyànmọ́ rẹ láti lọ. Ó pọn dandan. Bẹ́ẹ̀ ni àkọ́kọ́ nìyẹn. Èkejì ni wípé àwọn ibi àìgbọ́dọ̀ má lọ tó pọn dandan ó wà fún àyànmọ́ rẹ láti borí. Kì í ṣe wípé àwọn èèyàn kan wà nìkan, àwọn ibi àìgbọ́dọ̀ má lọ kan wà fún ọ nínú àyànmọ́ tó bá fẹ́ borí lóòótọ́, tó sì bá fẹ́ mú ìlérí Ọlọ́run ṣẹ, tó bá fẹ́ mú àsọtẹ́lẹ̀ rẹ ṣẹ, tó bá fẹ́ ga, tó bá fẹ́ dókè, tó bá fẹ́ débi tí Ọlọ́run ní kó dé láyé, tó bá fẹ́ da ohun tọ́lọ́run fẹ́ kó dà láyé, tó bá fẹ́ jẹ ohun tọ́lọ́run fẹ́ kó jẹ láyé, àwọn ibi àìgbọ́dọ̀ má lọ kan wà tó pọn dandan fún àyànmọ́ rẹ láti débẹ̀. Eléyìí ń ṣe wípé ibi tá a bí mi sí mo fẹ́ kú sí, ó ṣeé ṣe kó èèyàn dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹni tó bá ṣe irú ìpinnu bẹ́ẹ̀ a lè dá lẹ́bi, ohun tó fẹ́ ló ti rí yẹn. Ṣùgbọ́n àwọn tó bá fẹ́ nípa rere nínú ayé, àwọn tó fẹ́ mú ìlérí Ọlọ́run ṣẹ, tó fẹ́ mú àsọtẹ́lẹ̀ ṣẹ, àwọn tó fẹ́ kí àyànmọ́ wọn nítumọ̀ láwùjọ ìran àwọn ènìyàn, wọ́n gbọ́dọ̀ lóye nǹkan wọ̀nyí, àwọn ibi àìgbọ́dọ̀ má lọ tó pọn dandan fún àyànmọ́ nínú ayé. Èkejì nìyẹn. Ẹ̀kẹta rẹ̀ ni wípé àwọn ìjìyà tó pọn dandan fún àyànmọ́ ó ń bẹ. Ọ̀pọ̀ ò fẹ́ gbọ́rọ̀ ìjìyà, ọ̀pọ̀ ò fẹ́ gbọ́rọ̀ ìpọ́njú, ọ̀pọ̀ sì wà tí wọn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìdààmú. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ti ibi tirẹ̀ la dálé ayé, má jẹ́ kẹ́nikẹ́ni tàn ọ́. Bẹ́ a ṣe rí ire láyé, bẹ́ẹ̀ náà ni ibi ń bẹnu ayé yìí. Ọlọ́run ń ṣàkóso ayé lọ fún àwa onígbàgbọ́, bẹ́ẹ̀ sì la mọ̀ wípé èṣù náà wà ń bẹ nínú ìjọba rẹ̀ tó ń ṣàkóso apá tó kọ sí nínú ayé. Nítorí náà tí ibi tirẹ̀ la dálé ayé, bí a bá bí ọmọ pàápàá sínú ayé pẹ̀lú ibi tó ń tẹ̀lé náà ni. Ìyẹn ló tọ́ka sí wípé lákọ lábo ni ayé wà, ní nǹkan wà, bákan méjì ní nǹkan wà, bákan méjì ní nǹkan wà. Àwọn ìjìyà kan wà lórí ọ̀rọ̀ àyànmọ́ nínú ìrìn àjò àyànmọ́ tó pọn dandan fún àyànmọ́ tó bá fẹ́ borí, tó bá fẹ́ gòkè, tó sì bá fẹ́ lékè. Torí àwọn ìjìyà yẹn ó ní ìdíyelé tí àyànmọ́ yẹn á san, ó ní ẹbọ rúrú tí àyànmọ́ yẹn á san. Àmọ́ àwọn ọ̀rọ̀ yẹn ó di ọ̀sẹ̀ mìíràn yàtọ̀ sóní. Lónìí ohun tá a fẹ́ tẹnumọ́ ni wípé àwọn ènìyàn tó pọn dandan fún àyànmọ́ wa láti lọ, àwọn ènìyàn tó pọn dandan fún àyànmọ́ wa láti lékè. Nítorí àwọn wọ̀nyí ni ó fi àrídájú ìdí ohun gbogbo múlẹ̀. O tí ì lè mọ pàtó ìdí tá a ṣe rán wáyé àfi tó bá pàdé àwọn kan nínú ayé. O tí ì lè mọ ìdí tí adániwáyé ṣe fi ọ́ ṣọwọ́ àfi tó bá bá àwọn kan pàdé nínú ayé. O lè mọ̀ dí. O lè máa ronú wípé bóyá kò sídìí kankan, ó kàn wáyé gẹ́gẹ́ bí ìjàmbá akọ bá obìnrin lò pọ̀, abo bá akọ lò pọ̀. Irọ́, kò ń ṣe ìjàmbá ìbálòpọ̀ ló mú ọ wáyé. Kò ń ṣe wípé bàbá rẹ fẹ́ràn màmá rẹ, wọ́n fẹ́ràn ara wọn, wọ́n bára wọn lò pọ̀, wọ́n bá bímọ. Irọ́, àwọn tó fẹ́ràn ara wọn tó lò pọ̀ tí ò bímọ, àìmọye àwọn tí ò fẹ́ràn ara wọn tó lò pọ̀ tó bímọ. Ohun tó bá ti mú ká dání wáyé fi ọ́ ṣọwọ́ sáyé kò ní ṣe irú ìrírí tó bí ọ, kò ní ṣe ìṣẹ̀lẹ̀ tó bí ọ, kò ní ṣe àwọn ìtàn tó sopọ̀ mọ́ ìwásáyé rẹ. Ohun tó bá ti mú kí adániwáyé fi ọ́ ṣọwọ́ sáyé,
ó ti ní ìdí pàtàkì tó fi rán ọ wá, ó ti ní ìdí pàtàkì tó gbélé ọ lọ́wọ́ láti wá ṣe. O sì ní lè mọ àrídájú ìdí yìí àfi tó bá pàdé àwọn kan. Àwọn irú àwọn èèyàn wọ̀nyí ni mo fẹ́ sọ nípa rẹ̀ lónìí. Àwọn èèyàn tó pọn dandan fún ọ láti pàdé nínú ayé, èyí tó máa fìdí múlẹ̀ àrídájú ìdí tá a fi rán ọ wáyé o. Àwọn nǹkan kan wà lára rẹ tó jẹ́ wípé kò ní hàn sí ọ àfi tí o bá pàdé àwọn kankan. Àwọn ẹ̀bùn dídára kan wà, àwọn ìṣúra dídára kan wà, àwọn orí ọ̀fẹ́ kan wà, àwọn àǹfààní kan wà, àwọn agbára kan wà tó o ní. Bẹ́ẹ̀ ni tá a kọ mọ́ ọ, tá a dá mọ́ ọ, tá a fi rán ọ wáyé, o ò ní mọ bó ṣe jẹ́ àfi tó bá ṣe àbápàdé àwọn ènìyàn kan tá a ti rán sí ọ nínú ayé. Àwọn ènìyàn kan tó gbọ́dọ̀ bá pàdé nínú ayé tí o bá fẹ́ kí àyànmọ́ rẹ ó fọhùn, tí o bá fẹ́ kí ògo rẹ ó tàn, tí o bá fẹ́ kí ìwọ náà kó dìde nínú àyànmọ́, kó mú ìlérí Olúwa ṣẹ, kó mú àsọtẹ́lẹ̀ Olúwa ṣẹ. Àwọn ènìyàn yìí wà tó gbọ́dọ̀ bá pàdé nínú ayé. Àwọn la fẹ́ tẹnumọ́ lónìí. Mo máa bẹ̀rẹ̀ nínú ìtàn Jésù Olúwa wa, olùgbàlà aráyé, olùgbàlà ẹ̀mí àti ìwọ. Ṣùgbọ́n ká tó sọ nípa Jésù, jẹ́ kí n kọ́kọ́ ka ìwé Àìsáyà, ìwé wòlíì fún ọ. Àìsáyà 46 kẹrin àti mẹ́rin àti mẹ́fà. Àìsáyà 46 káka ẹsẹ̀ mẹ́wàá àti kọkànlá yẹn. Ó ní ẹni tí ń sọ òpin láti ìpilẹ̀ṣẹ̀ wá, yẹn là ń pè láyọ̀mọ́ o, àyọ̀mọ́ olúkálukú. Ọ̀rọ̀ bákúbálà ni o, ọ̀rọ̀ ìyè tàbí ikú ni, ọ̀rọ̀ ìmọ́lẹ̀ tàbí òkùnkùn ni. Ohun tó bá sọ nípa ọ̀rọ̀ àyọ̀mọ́, gbogbo ohun tí àyọ̀mọ́ wa dálé lórí, ó dálé lórí bákúbálà, ìyè tàbí ikú, ìmọ́lẹ̀ tàbí òkùnkùn. Ohun tí gbogbo àyọ̀mọ́ dálé lórí nìyẹn o. Ó ní ìpinnu ṣe lágbára, torí ìpinnu ló ń sọ nípa ìrìn àjò àyànmọ́. Òun ló ń sọ níbi, ó ní ẹni tí ń sọ òpin láti ìpilẹ̀ṣẹ̀, torí àyànmọ́ níbẹ̀rẹ̀, ó lópin, ó láàrin, ó lóhun tó wà láàrin, ó ní ìrírí, ó lóhun tó sọ àyànmọ́ pọ̀ mọ́ àyànmọ́, ó lóhun tó sọ ìbẹ̀rẹ̀ àyànmọ́ pọ̀ mọ́ òpin àyànmọ́. Ó ló sọ níbi, ó ní ẹni tí ń sọ òpin láti ìpilẹ̀ṣẹ̀ wá àti nǹkan tí kò tí ì ṣe láti ìgbàanì wá, wípé ìmọ̀ mi yóò dúró, èmi ó sì ṣe gbogbo ìfẹ́ mi. Ọlọ́run ló ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Ó ní ẹni tí ń pe idì láti ìlà oòrùn wá, ọkùnrin náà tí ó mú ìmọ̀ mi ṣẹ láti ilẹ̀ jíjìn wá. Lóòótọ́ èmi ti sọ ọ́, èmi ó sì mú un ṣẹ, èmi ti pinnu rẹ̀, èmi ó sì ṣe é pẹ̀lú. Ọlọ́run ló ń sọ̀rọ̀ níbí. Òun ni yóò pe ọkùnrin náà tí yóò mú ìmọ̀ rẹ̀ ṣẹ láti ilẹ̀ jíjìn wá. Ìyẹn túmọ̀ sí wípé ìfẹ́ Ọlọ́run fún ayé olúkálukú, ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run fún àyànmọ́ olúkálukú, àyànmọ́ tí Ọlọ́run gbélé olúkálukú lọ́wọ́. Ó ní àwọn tó ti yàn láti mú àyànmọ́ yẹn ṣẹ, ó ní àwọn tó ti yàn láti mú ìmọ̀ yẹn ṣẹ, ó ní àwọn tó ti yàn láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ nínú ayé àti àyànmọ́ gbogbo ènìyàn tó ti yàn. Ó lóun ó pè wọ́n wá kí wọ́n wá mú ìmọ̀ rẹ̀ ṣẹ lórí àyànmọ́ yẹn. Ó gbọ́dọ̀ yé wa dáadáa, ó gbọ́dọ̀ yé wa dáadáa. Abáwo ìwé Jòhánù orí kẹrin yẹn, ìwé Jòhánù orí kẹrin, ká bẹ̀rẹ̀ láti bẹ̀ lọ́rọ̀ Jésù orí kẹrin láti ẹsẹ̀ kẹrin yẹn. Ó ní òun kò sì lè ṣàì má kọjá láàrin Samaria. Jésù là ń sọ nípa rẹ̀. Ẹ mọ̀ pé mo ti sọ pé lára àwọn tó pọn dandan èkejì tó pọn dandan fún gbogbo àyànmọ́ ni àwọn ibi àìgbọ́dọ̀ má lọ nínú ayé. Táyọ̀mọ́ rẹ bá fẹ́ ga, tó bá fẹ́ rìn jìnnà, àwọn ibì kan wà tó gbọ́dọ̀ dé. Ó gbọ́dọ̀ fi ẹsẹ̀ rẹ̀ yìí, ó gbọ́dọ̀ débẹ̀ nínú ayé. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi, àwọn ibi àìgbọ́dọ̀ má lọ fún àyànmọ́ rẹ láti ga, láti lékè nínú ayé yìí. Ọlọ́run á gbé débẹ̀, á gbé kọjá bẹ̀. A máa sọ nípa àwọn ibi àìgbọ́dọ̀ má lọ yìí lọ́sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Ó ní òun kò sì lè ṣàì má kọjá láàrin Samaria. Nígbà náà ni ó dé ìlú Samaria kan tí à ń pè ní Síkárì, tí ó súnmọ́ etí ilẹ̀ Bíríní ni, tí Jákọ́bù ti fi fún Jósẹ́fù ọmọ rẹ̀. Kànga Jákọ́bù sì wà níbẹ̀. Nítorí náà bí ó ti rẹ Jésù tán nítorí ìrìn rẹ̀. Ìgbà míì ìrìn àjò nú ayé a máa mú káàárẹ̀ kó mú yàn, a máa mú
kí ara kó sáfẹ́rẹ́. Ìrìn àjò nú ayé, ìrìn àjò àyànmọ́, a máa mú àwọn ìjìyà kan wá, èyí kọjá ọ̀rọ̀ ebi tàbí òǹgbẹ. Àárẹ̀ là ń sọ nípa rẹ̀ yìí. Lára àwọn ohun tó pọ̀ dandan nìyẹn nínú ayé o, ìjìyà tó pọ̀ dandan nínú ayé. Ó ní bẹ́ẹ̀ ni ó jókòó létí kànga, ó sì jẹ́ ìwọ̀n wákàtí 6 ọjọ́. Ó ní obìnrin kan ará Samaria sì wá láti fa omi. Jésù wí fún un pé fún mi mu, nítorí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ti lọ sí ìlú lọ ra oúnjẹ. Nígbà náà ni obìnrin ará Samaria náà wí fún un pé èé ti rí tí ìwọ tí ń ṣe Júù fi ń béèrè ohun mímu lọ́wọ́ mi, èmi ẹni tí ń ṣe obìnrin ará Samaria? Nítorí tí àwọn Júù kì í bá àwọn ará Samaria lò pọ̀. Ó fẹ́ kó yé wa ni o, mo ṣe kà dé ẹsẹ̀ 10. Ó ní Jésù dáhùn, ó sì wí fún un pé ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run àti ẹni tí ó wí fún ọ pé fún mi mu, ìwọ ìbá sì ti béèrè lọ́wọ́ rẹ̀, òun ìbá ti fi omi ìyè fún ọ. Òun ìbá ti fi omi ìyè fún ọ. Kí ló ṣẹlẹ̀ lóríta yìí? Àwọn ibi àìgbọ́dọ̀ má lọ kan wà fún Jésù. Samaria ó gbọ́dọ̀ lọ bẹ̀. Àwọn èèyàn àìgbọ́dọ̀ má ní, àìgbọ́dọ̀ má bá pàdé. Àwọn èèyàn kan wà tó pọ̀ dandan fún Jésù. Nígbà tó wá nínú ara náà lákọ̀ọ́kọ́ tó gbọ́dọ̀ pàdé, lára wọn ni arábìnrin yìí. Jésù wá fúnra rẹ̀ láti pàdé rẹ̀. Àwọn ìjìyà kan wà tó gbọ́dọ̀ jẹ nínú ayé tó sopọ̀ mọ́ àyànmọ́ rẹ̀. Lára ìjìyà rẹ̀ yẹn òun ni àárẹ̀ tó ṣe níbí, tó ṣàárẹ̀. Àmọ́ ohun tó ṣe pàtàkì fún ọ láti lóye rẹ̀ rèé. Arábìnrin ará Samaria wí fún Jésù pé ìwọ ará Júù ni ọ́. Júù, àwọn ará Júù àti àwọn ará Samaria wọn kì í lò pọ̀. Wọn kì í bára wọn sọ̀rọ̀, wọn kì í bára wọn ṣe. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀yà Ísírẹ́lì ní gbogbo wọn, àmọ́ wọ́n ti pínyà. Ó ní oríta kan nínú ìrìn àjò Ísírẹ́lì tí àwọn ẹ̀yà 12 pínyà sí ìpele méjì. Wọ́n pínyà sí ìpele méjì. Àwọn kan lọ sí gúúsù, àwọn kan lọ sí àríwá, wọ́n ṣàpínyà ara wọn. Lára àwọn tó pínyà ní wípé àwọn kan jẹ́ ará Samaria, àwọn kan sì dúró, wọ́n jẹ́ ará Jerusalem, ará Juda. Láti ìgbà yẹn wọn kì í bára wọn ṣe o. Ṣé wá rí pé ó ti pẹ́ tí ẹlẹ́yàmẹ̀yà ti wà. Ó ti pẹ́ tí ọ̀tẹ̀ àti lìkíṣí ti wà láàárín àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n sọ èdè kan náà. Ká má ti sọ àwọn èèyàn tí èdè wọn yéra wọn. Iṣẹ́ tí ara ń farahàn nínú ara o. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ohun tó máa mú kó yé wa ní tá bá wo ní ìwé Matthew 15, orí 15 yẹn, ká wá wo ẹsẹ̀ 24, ká wo ohun tó ṣẹlẹ̀ mẹ́rin tí Jésù sọ ń bẹ̀. Ká wá mọ̀ wípé òótọ́ ni ó pọn dandan fún Jésù láti rí arábìnrin ará Samaria yìí, torí lára àwọn tí yóò fi mú àsọtẹ́lẹ̀ rẹ̀ ṣẹ, lára àwọn tí yóò fi mú àyọ̀mọ́ rẹ̀ ṣẹ lárábìnrin yìí jẹ́. Ìlú Samaria jẹ́ lára ẹ̀yà Ísírẹ́lì tí Jésù gbọ́dọ̀ bá pàdé, tó gbọ́dọ̀ fi ìrere lọ, tí ó gbọ́dọ̀ fìdí múlẹ̀ wípé Jésù parí iṣẹ́ rẹ̀ láyé o kó tó lọ. Ẹ ká wo nǹkan tí ìwé mọ́ sọ níbí. Ṣùgbọ́n ó dáhùn wípé Mátíù orí 15 yẹn ẹsẹ̀ 24 yẹn ni à ń kà báyìí. Ó ní ṣùgbọ́n ó dáhùn wípé a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù, tí ó ti sọnù. Àwọn tí ó nù tó ń sọ nípa rẹ̀ yìí, àwọn tí ò mọ Ọlọ́run mọ́, àwọn tó ti ṣá Ọlọ́run tì. Àmọ́ gbogbo àgùntàn ilé Ísírẹ́lì wọn ò sí lójú kan náà, gbogbo wọn ló fọ́ká. Wọ́n fọ́ká bí ẹni tí ò ní olùṣọ́, wọ́n fọ́ká bí ẹni tí ò ní adarí, gbogbo àgùntàn ará ilé Ísírẹ́lì. Ẹ wá rí wípé Jésù ò lè dúró kí ìrere dé ọ̀dọ̀ àwa kèfèrí káwá ṣẹ̀ máa wàásù fáwọn ará Ísírẹ́lì, irọ́. Torí àkọ́kọ́ rán síbi àkọ́kọ́ ibi orí, àkọ́kọ́ rán sí gbogbo ilé ẹ̀yà Ísírẹ́lì. Ohun tí ìwé mọ́ sọ nìyẹn níbí. Ó ní a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù, tí ó ti sọnù. Àwọn tá a rán sí nìyẹn.
nígbà tó sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ láti Gálílì, Capernaum, gbogbo ibi tó ń gbà kọjá, Jerusalem, gbogbo ibi tó ń lọ, ọjọ́ sì ń lọ, ọdún ń lọ, ó wò ó wípé òun ò tí ì kárí gbogbo ẹ̀yà Ísírẹ́lì tó sọnù, òun ò tí ì kárí gbogbo ilé Ísírẹ́lì tó sọnù. Lára àwọn àyànmọ́ rẹ̀ sí ni, lára ìmúṣẹ àyànmọ́ rẹ̀ ní wípé gbogbo ilé Ísírẹ́lì tó sọnù la rán sí. Ó mọ̀ wípé òun gbọ́dọ̀ dé Samaria. Bó tilẹ̀ rí wípé ìrìn àjò yìí ó pọ̀ fún òun lọ́jọ́ náà, ó rí pé ó pọn dandan láti gba Samaria lọ. Ó sì gba Samaria lọ. Jọ́dánì ò sí ní Samaria, Bẹ́tánì ò sí ní Samaria, ọ̀tọ̀ ní ilẹ̀ Samaria. Bó tilẹ̀ yẹ pé ní ìgbà àkọ́kọ́ lára ilẹ̀ Ísírẹ́lì ni Jésù gba Samaria lọ kó lè bá arábìnrin pàdé, kí ó lè fi ìrere lọ arábìnrin yìí, kí ìrere lè bá àwọn ará ilẹ̀ Samaria lálejò, àwọn ará ilẹ̀ Samaria lálejò, kí ìrere lè bá wọn lálejò, kó lè wà nínú àkọsílẹ̀ pé lóòótọ́ Jésù farahàn gbogbo àwọn ará Ísírẹ́lì o, àwọn àkọ́kọ́ tá a rán sí. Òun ni ìwé mọ́ sọ fún wa nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kìíní ẹsẹ̀ kẹjọ, ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mọ́ bá bà lé yín, ẹ ó sì ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem, ní Judea àti ní Samaria. Torí Jerusalem àti Judea ó wà lójú kan làwọn Júù ló ń sọ nípa rẹ̀, ṣùgbọ́n Samaria náà jẹ́ lára àwọn ẹ̀yà Ísírẹ́lì tí a rán Ọlọ́run sí, tí a rán Jésù sí, tí a gbọ́dọ̀ mú papọ̀, tí a gbọ́dọ̀ ṣe ìrẹ́pọ̀, tí a gbọ́dọ̀ ṣe ìlàjà wọn papọ̀, ká tó sọ wípé à ń mú àwọn kèfèrí wọlé. Nígbà tí a ti tó lé, a fẹ́ máa mọ́mọ́ àlè wálé, àlè mọ́mọ́ àlè wálé tí ilé ò tí tó, ilé ò tí tó, ẹ fẹ́ mọ́mọ́ ọkọ wá láti ta, ìgbẹ́ ẹ fẹ́ da lérú pápátá nìyẹn. Ká tó mú ọmọ àlè wọlé, ká tó mú ẹnìkan wá láti ta, a máa kọ́kọ́ tó lé náà. Òun Jésù ṣe. A rán sí gbogbo ilé Ísírẹ́lì, pàápàá àwọn tó ti nù, ó gbọ́dọ̀ kọ́kọ́ tó lé, ó gbọ́dọ̀ fi ìrere hàn gbogbo ènìyàn àti àwọn Júù àti Samaria. Òun la ṣe sọ fún wa wípé nígbà tí a gba ẹ̀mí mímọ́, ká lè jẹ́ ẹlẹ́rìí Ọlọ́run, ká lè jẹ́ ẹlẹ́rìí Kristi ní Jerusalem, ní Judea àti ní Samaria títí dé òpin ayé. Torí ìgbà yẹn gangan ni ó wá kan àwa kèfèrí, ìran àwa kèfèrí, ìran àwa tí a ń ṣe Júù nínú ara, àwọn là ń pè ní kèfèrí. Nítorí náà ó pọn dandan fún Jésù láti pàdé arábìnrin yìí, ó pọn dandan fún Jésù láti lọ sí ilẹ̀ Samaria láti pàdé arábìnrin yìí, kí ìrere bá lè dé gbogbo ẹ̀yà ará Ísírẹ́lì nígbà tí Jésù wà sínú ayé nígbà àkọ́kọ́. A gbọ́dọ̀ lóye yìí, àwọn nǹkan kan wà tó pọn dandan, tó bá pọn dandan fún Jésù, pọn dandan fún wọn náà. Ó pọn dandan, ó pọn dandan fún wọn náà, kò sí bóyá fẹ́ ṣe. Kò sí bí o ṣe fẹ́ ṣe. Tá a bá wo ní ìwé Máàkù orí kẹta, Máàkù orí kẹta, tá a bá sáré wo ẹsẹ̀ 13 dé ìsàlẹ̀, ká sáré wo. Ó sì gun orí òkè lọ, ó sì ń pe ẹnikẹ́ni tí ó fẹ́ sọ́dọ̀ rẹ̀. Wọ́n sì tọ̀ ọ́ wá. Ó máa gbàdúrà tó nípọn lórí ta yìí o. Àwọn tó pọn dandan fún àṣeyọrí rẹ kó wọnú ayé rẹ wá. Mo pa láṣẹ kàbárúdà bàkàtà. Àwọn tó pọn dandan fún ìgbédìde rẹ, tó pọn dandan fún abiliakat ọlá rẹ, tó pọn dandan fún ìlékè rẹ nú ayé, tó pọn dandan fún àṣeyọrí rẹ. Mo pa láṣẹ àwọn tó pọn dandan fún orí adé rẹ láti farahàn, tó pọn dandan fún ògo rẹ láti fọhùn nínú ayé, ó yá kó wọnú ayé rẹ wá, kó wọnú àyànmọ́ rẹ lọ. Mo fẹ́ kó porúkọ Jésù kí wọ́n gan fi ẹnu ara rẹ gbàdúrà. Ìwé mọ́ sọ pé Jésù gun orí òkè lọ, ó sì ń pe ẹnikẹ́ni tí ó fẹ́ sọ́dọ̀ rẹ̀, wọ́n sì tọ̀ ọ́ wá. Ìwọ náà ní orí ọ̀fẹ́ àti pe ẹni tó ń fẹ́ sọ́dọ̀ rẹ̀. Mo ń sọ lónìí fún ọ, mo ń fi hàn nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé àwọn ènìyàn kan wà tó pọn dandan fún àṣeyọrí rẹ, wọ́n pọn dandan fún ọjọ́ ọ̀la rẹ tó bá máa tàn ọ́, tó bá máa nítumọ̀. Wọ́n pọn dandan fún ibi gíga tí Ọlọ́run mú ọ lọ. Wọ́n pọn dandan fún ìmúṣẹ ìlérí àti àsọtẹ́lẹ̀ tó ń bẹnu ayé rẹ̀. Àwọn ènìyàn yìí kedere gbogbo ìgbà wọ́n nílò pé kó o pè wọ́n wọlé. Torí ọ̀tá ò fẹ́ kó rí wọn. Ọ̀tá ò fẹ́ kó mọ̀ ẹ́, kò fẹ́ kí wọ́n náà mọ̀ wọ́n. Ó wá nílò àti dúró gẹ́gẹ́ bí Jésù. Kó o dúró gẹ́gẹ́ bí Jésù náà ṣe dúró, kó wọ́n náà fẹnu rẹ pè wọ́n nínú àdúrà. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run kó porúkọ Jésù kó o fi pè wọ́n wọlé, kó lè ṣiṣẹ́ t'Ọlọ́run rán wọn. Torí pé bọ́n ṣe ń wọlé
ni Ọlọ́run ṣe ń fún wọn ní agbára láti ṣe iṣẹ́ tó rán wọn láti ìpilẹ̀ṣẹ̀ ayé wa nínú ayé rẹ, nínú àyọ̀mọ́ rẹ. Ìwọ náà máa gbàdúrà, Jésù rẹ̀ ó gorí òkè lọ, ó sì pe àwọn èèyàn tó fẹ́. Àwọn olùwọ́ náà fẹ́ bí ó ṣe àwọn olùrànlọ́wọ́ àyànmọ́, àwọn onígbọ̀wọ́ àyànmọ́, àwọn tí ń gbé orí èèyàn sókè, àwọn tó pọn dandan fún àṣeyọrí, àwọn tó pọn dandan fún ìlékè, àwọn tó pọn dandan fún ọlà àti ọlá rẹ. Àwọn náà ló fẹ́, àwọn tó fẹ́ ló máa pe. Torí àwọn tó fẹ́ bó tiẹ̀ pé wọn èṣù á fẹ́ mú wọn wá. Kókó dúró lórúkọ Olúwa kó pe àwọn tó fẹ́, kí wọn náà pe àwọn tó jẹ́ wípé bí wọn yọjú àṣeyọrí ò ní yọjú, bí wọn yọjú ìgbéga ò ní yọjú, bí wọn yọjú ìlékè nínú àyànmọ́ ò ní yọjú, bí wọn yọjú ó máa nira, yóò ṣòro láti borí ogun ayé, ó máa nira, yóò ṣòro láti débi tí àlárèrè rẹ yẹ kó mú ọ dé. Ó máa pe Ọlọ́run, ó máa gbàdúrà wá sọ tẹ̀lé mi wípé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run ìrànlọ́wọ́ mi o, ní orúkọ Jésù Kristi, gbogbo àwọn ènìyàn tó pọn dandan fún àṣeyọrí ńlá ayé mi, gbogbo àwọn ènìyàn tó pọn dandan fún ibi gíga ayé mi, gbogbo àwọn ènìyàn tó pọn dandan fún ìlékè ayé mi, fún ìfọhùn ògo àyànmọ́ mi, lórúkọ Jésù yọ̀ǹda wọn sínú ayé mi lónìí, yọ̀ǹda wọn sínú àyànmọ́ mi lónìí. Jẹ́ kí wọ́n farahàn, jẹ́ kí wọ́n farahàn, jẹ́ kí wọ́n farahàn. Mo pè wọ́n wọlé, mo pè wọ́n wọlé, ẹ wọlé wá, ẹ wọlé wá, ẹ wọlé wá, ẹ wọlé wá. Ó yá gbàdúrà yẹn dáadáa, gbàdúrà dáadáa, tọkàntọkàn, tinú ẹ̀mí, ẹ wọlé wá, ẹ wọlé wá. Gbàdúrà yẹn, gbàdúrà, ẹ wọlé wá. Gbogbo ènìyàn tó pọn dandan fún àṣeyọrí ayé mi, gbogbo ènìyàn tó pọn dandan fún ọ̀la ayé mi, ọ̀la dára ayé mi àti ọ̀la ayé mi, gbogbo ènìyàn tó pọn dandan fún ìfọhùn ògo àyànmọ́ mi, fún ìtọ̀sán ìràwọ̀ mi láyé, agadu bàgàdà, ọjọ́, ojoojúmọ́, ọ̀sẹ̀ọ̀sẹ̀, oṣooṣù, ọdọọdún. Ó yá wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá. Ẹ wọnú àyànmọ́ mi wá, ẹ wọnú àyànmọ́, ẹ wá jíṣẹ́ tọ́lọ́run rán yín wá ṣe, ẹ wá jíṣẹ́ tọ́lọ́run rán yín wá ṣe. Ẹ wọlé wá, ẹ wọlé wá. Ìwọ náà gbàdúrà yẹn kó pọ̀ wọ́n wọlé, gbàdúrà yẹn dáadáa kó pọ̀ wọ́n wọlé, lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọn dandan fún àwọn amòye láti wá Jésù wá nígbà tá a bí nínú ibùjẹ ẹran. Ó pọn dandan. Ọ̀tá gbìyànjú àti ṣì wọ́n lọ́nà, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ olùgbàlà wọ́n rí ọ̀nà wọn, wọ́n sì wá Jésù wá. Bí wọn bá wá Jésù wá, tí wọn fún ní ìṣúra tí a fi rán wọn, yóò nira fún Jésù láti dàgbà. Ìṣẹ́ a máa mú ikú dání, ìṣẹ́ a máa mú àìsàn dání, ìṣẹ́ a máa mú ìdààmú dání. Àwọn ìdààmú kan wà nínú ayé rẹ lónìí, ìṣẹ́ ló fà á, àìní ló fà á. Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo nǹkan lógun ayé bíi pé èṣù gbéra rẹ̀ níbi tó wà, ó wá mú àdírẹ́sì ẹ lọ́wọ́, ibi tó ń gbé ó wá ń wá ẹ kiri. Irọ́ mélòó lára rẹ tẹ̀sùn ń wọ́ kiri? Kí ló ti dà, kí ló ti ṣe inú ayé? Ọ̀pọ̀ mọ bó ṣe rí, bí nǹkan ṣe rí, bí ètò ti tò. Ìṣẹ́ ohun búburú ni, ìṣẹ́ àìní ọ̀dá a máa mú ikú dání, a máa mú àìsàn dání, a máa mú ìdààmú àti ìpọ́njú dání. Bẹ́ẹ̀ ni, nítorí náà bí èèyàn bá ní àwọn èèyàn yìí tí a ti ṣètò, tí a ti yàn mọ́ wọn láti mú kí àyànmọ́ wọn fọhùn, láti mú kí àyànmọ́ wọn gbérí, láti mú kí wọ́n lékè, àwọn ìjìyà kan tí ò yẹ kí wọ́n jẹ yóò wá, àwọn ìṣẹ̀lẹ̀ kan tí ò yẹ kán ní ìrírí rẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ aburú kan tí ò yẹ kán ní ìrírí rẹ̀ wọ́n á ní. Nítorí pé àìmá ní àwọn ènìyàn yìí nínú ayé, nínú àyànmọ́, a máa mú kí àyànmọ́ ó yẹpẹrẹ, a máa mú kí àyànmọ́ kan wà ṣáá, a máa mú kí a ṣá àyànmọ́ tì, a máa mú kí ọ̀tá tó bá gbéṣe rẹ̀ dé, tí ọ̀tá bá dìde ogun àti dìde ìjàkadìde, a máa mú kí àyànmọ́ yẹn kó má ní ẹni tí ó ràn án lọ́wọ́ láti borí ọ̀tá. A máa mú kí àyànmọ́ yẹn kó wà bí àyànmọ́ tí a ti kíni tí a ti borí. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ já ká síwájú sí kó lè yí wa dáadáa. Máàkù orí 7 ẹsẹ̀ 13 yẹn wá sísàlẹ̀. Ó ní ó sì gun orí òkè lọ, ó sì ń pe ẹnikẹ́ni tí ó fẹ́ sọ́dọ̀ rẹ̀, wọ́n sì tọ̀ wá. Ìdí tí wọ́n ṣe máa tọ̀ wá ni wípé a yàn wọ́n fún Jésù. Bẹ́ẹ̀ ni, a ṣẹ̀dá wọn fún Jésù. Àwọn tá a rán sí Jésù ni. Ẹni tá a bá rán sí ọ, tá a sì rán ọ sí, tó o bá pè yóò dá ọ lóhùn. Yóò dá ọ lóhùn. Òdodo ọ̀rọ̀ ni gbà mí gbọ́ sà. Ó ní ó sì yan àwọn 12 kí wọn kí ó lè máa gbé ọ̀dọ̀ rẹ̀, àti kí ó lè máa rán wọn lọ láti wàásù, àti láti ní agbára láti wo ara àrùnkárùn sàn, àti láti lé àwọn ẹ̀mí èṣù jáde.
Símónì ẹni tí ó sì ń sọ àpèlé rẹ̀ ní Pétérù, àti Jákọ́bù ọmọ Sébédè, àti Jòhánù arákùnrin Jákọ́bù, ó sì sọ àpèlé wọn ní Bọ́ánẹ́jì, èyí tí ń ṣe àwọn ọmọ àrá, àti Áńdérù, àti Fílípì, àti Bartolomeo, àti Mateo, àti Tọ́másì, àti Jákọ́bù ọmọ Áfíù, àti Tádéù, àti Símónì ará Kénáánì, àti Júdásì Ìsíkáríọ̀tù, ẹni tí ó sì dà á pẹ̀lú. Wọ́n sì ń wọ ilé kan lọ. Bẹ́ẹ̀ ni ó pè wọ́n ń wá tó pé a rán wọn sí ni. Àwọn tá a rán sí ọ, mo sọ tẹ́lẹ̀ sínú ayé àtàyànmọ́ rẹ, bó ti ń pè wọ́n, wọ́n ó máa wọnú àyànmọ́ rẹ wá. Bí o bá pe ẹnìkan, ẹgbẹgbẹ̀rún yóò jẹ ọ́. Àwọn tá a rán sí ọ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, olùgbọ̀wọ́ àyànmọ́, olùgbédìde àyànmọ́, àwọn tá a rán sí ọ gẹ́gẹ́ bí àwọn tí ó gbèjà rẹ jà, gẹ́gẹ́ bí àwọn tí ó dúró tì ọ́, gbogbo àwọn tá a rán sí ọ fún àṣeyọrí àyànmọ́ rẹ, lórúkọ Jésù mo pa á láṣẹ, wọ́n wọnú àyànmọ́ rẹ wá, wọ́n ṣe onígbọ̀wọ́ àyànmọ́ rẹ, wọ́n wọnú àyànmọ́ rẹ wá, wọ́n ṣe onígbọ̀wọ́ àyànmọ́ rẹ, lórúkọ Jésù Olúwa wa. Àmín. Wo ìwé Matthew orí 3 kí n tún fi nǹkan kan wà ń bẹ̀, ká tó gbàdúrà tó kẹ́yìn. Matthew orí 3 ká tún wo tá a bá ń bẹ̀, ìtàn Jòhánù onítẹ̀bọmi. Matthew orí 3 ẹsẹ̀ 11 yẹn. Ó ní lóòótọ́ ni èmi ń fi omi baptisi yín fún ìrònúpìwàdà. Ohun tí baptismu ìtẹ̀bọmi omi jẹ́ nìyẹn, fún ìrònúpìwàdà. Ìwọ tó bá ronúpìwàdà lóòótọ́, ó ní lọ́ra àti ṣe baptismu ti ìtẹ̀bọmi. Bẹ́ẹ̀ ni ó ní lóòótọ́ ni èmi ń fi omi baptisi yín fún ìrònúpìwàdà, ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹni tí èmi kò tó gbé, òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. Ẹni tí àtẹ rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀ yóò sì gbá ilẹ̀ ìpakà rẹ̀ mọ́ tótó, yóò sì kó àlìkámà rẹ̀ sínú abà, ṣùgbọ́n ìyàngbò ni yóò fi iná àjòkú sun. Nígbà náà ni Jésù ti Gálílì wá sí Jọ́dánì sọ́dọ̀ Jòhánù láti baptisi lọ́dọ̀ rẹ̀. Jésù gan mọ̀ wípé òun nílò Jòhánù onítẹ̀bọmi. Fún ara Jésù ló wá sí ọ̀dọ̀ Jòhánù láti ṣe kíni, láti ṣe ìtẹ̀bọmi. Bẹ́ẹ̀ ni torí pé ó pọ̀ dandan fún Jésù láti gba iṣẹ́ ìránṣẹ́ Jòhánù. Ó pọ̀ dandan fún Jésù láti gba ọ̀dọ̀ Jòhánù kọjá. Ó pọ̀ dandan fún Jésù láti pàdé Jòhánù, láti sì tẹ́wọ́ gba iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Nítorí pé Jòhánù jẹ́ wòlíì tá a rán ṣáájú Jésù. Bẹ́ẹ̀ ni láti palẹ̀mọ́, láti ṣe kíni, ìpalẹ̀mọ́ bíbọ Jésù ní ìgbà àkọ́kọ́ yẹn. Bẹ́ẹ̀ ni pé nígbà tí àwọn tó tẹ́wọ́ gba iṣẹ́ ìránṣẹ́ Jòhánù bá gbọ́ nípa Jésù, tí Jòhánù fi Jésù wọ́n á lè tẹ̀lé Jésù, wọ́n á lè gba iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, wọ́n á lè gbà á gbọ́. Ó pọ̀ dandan fún Jésù láti wá sọ́dọ̀ Jòhánù. Kò wò wípé Jòhánù gan sọ wípé Jésù pọ̀ ju Jòhánù lọ. Gbogbo alamọ̀ wípé ẹni tá à ń pè ní Jésù jẹ́ Ọlọ́run tó gbé àwọ̀ ara wọ̀ láti wá sáyé, láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Jòhánù sì mọ̀ pé ẹni tó dá ayé àtọ̀run rèé, tó fi ẹran ara bo ara rẹ̀ kó bá a lè gba ìpò wa lórí igi àgbélébú. Jòhánù wò wípé eléyìí fẹ́ lágbára o. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ ń bí. Ó ní nígbà náà ni Jésù ti Gálílì wá sí Jọ́dánì sọ́dọ̀ Jòhánù láti baptisi lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jòhánù kọ̀ fún un wípé èmi ni àbá baptisi lọ́dọ̀ rẹ̀, ìwọ sì tọ̀ mí wá. Onítẹ̀bọmi làwọn méjì, àmọ́ ohun tó fi ń baptisi yàtọ̀. Jòhánù a máa fi omi baptisi wa fún ìrònúpìwàdà ọkàn, àmọ́ Jésù a máa tẹ̀wá bọnú ẹ̀mí mímọ́, a máa tú ẹ̀mí rẹ̀ jáde sí ara wa ènìyàn. Jésù nìkan la fún lórí ọ̀fẹ́ àti àṣẹ láti fi ẹ̀mí mímọ́ àti iná baptisi àwọn ènìyàn tó bá gbà á gbọ́. Bẹ́ẹ̀ ni ó ní Jòhánù onítẹ̀bọmi ṣe ń sọ fún Jésù báyìí. Ẹgbọ́n tí Jésù sọ nínú ẹsẹ̀ 15 yẹn, ó ní Jésù sì dáhùn, ó wí fún un pé jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà, nítorí bẹ́ẹ̀ ni ó yẹ fún wa láti mú gbogbo òdodo ṣẹ. Bẹ́ẹ̀ ni ó jọ̀wọ́ rẹ̀. Tó bá fẹ́ mú gbogbo òdodo ṣẹ, ó fẹ́ mú àyànmọ́ rẹ̀ ṣẹ nìyẹn.
gbogbo àwọn tó pọn dandan fún ọ láti ṣe ló gbọ́dọ̀ ṣe o, gbogbo ibi tó pọn dandan fún ọ láti lọ ló gbọ́dọ̀ lọ, àwọn nǹkan tó pọn dandan fún ọ láti ní ìrírí ló gbọ́dọ̀ yọ̀ǹda ara rẹ láti ní ìrírí rẹ tó bá fẹ́ mú gbogbo òdodo ṣẹ. Ohun tó ṣẹlẹ̀ rí nínú ibi tá a kà yìí o, Jésù sọ fún Jòhánù pé ohun tó ń sọ yé mi, àmọ́ a gbọ́dọ̀ mú gbogbo òdodo ṣẹ. A ti kọ́ bẹ́ẹ̀, a sì ti ṣètò rẹ̀ bẹ́ẹ̀ wípé tí n bá ti dé máa nílò àti tọ̀ ẹni tí a ti rán ṣáájú mi láti pèsè ọ̀nà dè mí, máa nílò àti tọ̀ ọ́ wá, torí iṣẹ́ ìránṣẹ́ rẹ yẹ kó bí mi, kó bí ìfarahàn mi, kó bí a ó ṣe fi mí hàn fún gbogbo àgbáyé. Ohun tí iṣẹ́ ìránṣẹ́ rẹ dálé lórí nìyẹn. Mi wá ní sọ wípé nítorí pé mo lórí ọ̀fẹ́ jù ọ lọ, mo ní òróró jù ọ lọ, mo nígbà mo láwo jù ọ lọ, iṣẹ́ ìránṣẹ́ rẹ yẹn tí bá ti wá dáyé kí wá ṣáàtì, tí bá ṣáàtì mo ṣe ra mi níbi ni, tí bá ṣáàtì mo ṣara mi lọ́gbẹ́ ni. Nítorí náà jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà jẹ́ ká mú gbogbo òdodo ṣẹ. Jòhánù onítẹ̀bọmi ṣe kí ni? Ó sì tẹ Jésù bọmi. A sì rí gbogbo ohun tó ṣẹlẹ̀ nígbà tó tẹ Jésù bọmi, tó fi Jésù hàn gbogbo àgbáyé pé lóòótọ́ èyí ni ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ẹ máa tí ohun ńlá tó sì tọ̀ Jésù wá láti àdílé ọ̀run wá, ó sì fi Jésù hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó kó gbogbo ẹ̀ṣẹ̀ aráyé lọ. Òun Jòhánù fi Jésù hàn fún gbogbo ènìyàn, wọ́n sì gbàgbọ́, gbogbo ènìyàn tẹ̀lé. Àwọn ọmọ ẹ̀yìn Jòhánù gan tẹ̀lé Jésù, wọ́n fi Jòhánù sílẹ̀ nítorí pé Jòhánù ti tọ́ka Jésù, ó ti mú àyànmọ́ rẹ̀ ṣẹ nígbà tó fàyè gbà Jésù nínú ayé rẹ̀. Gbọ́ mi sà, àwọn ènìyàn kan wà tó pọ̀ dandan fún ẹsẹ̀, kò sí bóyá fẹ́ ṣe, tó bá fẹ́ rọ́nà lọ, ó lè sọ wọ́n dọ̀tá rẹ̀, ó lè ṣá wọn tì. Pàápàá mo sọ fún àwọn ènìyàn kan gbà kan, lára àwọn ènìyàn tó ṣòro láti pàdé jù láwọn ènìyàn tí Ọlọ́run rán sí yàn. Wọn ò rọrùn láti pàdé torí èṣù ò fẹ́ kó pàdé wọn. Ìwọ tó bá lórí ọ̀fẹ́ tó ti pàdé ẹni tọ́lọ́run rán sí ọ, tó bá wá ṣe wọ́n báṣubàṣu, ó ṣàyọ̀mọ́ rẹ báṣubàṣu nìyẹn. Tó bá wá ti kàn wọ́n sílẹ̀, ó ti kọ́ ayọ̀, ire àti àǹfààní ẹ̀mí àti àǹfààní àmútọ̀runwá tá ayọ̀ tí àyànmọ́ rẹ̀ ó ti kọ́ sílẹ̀ nìyẹn. Wọ́n máa sọ pé ẹni tó bá ti gba olódodo lórúkọ olódodo ni ó jèrè olódodo, ẹni tó bá ti gba wòlíì lórúkọ wòlíì ni ó jèrè wòlíì. Àwọn tó ṣòro jù láti pàdé ní àwọn ènìyàn tọ́lọ́run rán sí yàn. Kò sì sẹ́ni tó lè da nǹkan nípa ara rẹ̀. Bó o bá ti pàdé àwọn tó arán sí ọ fún àṣeyọrí rẹ, báwo ló ṣe ṣàṣeyọrí? Tí o bá ti pàdé àwọn tó arán sí ọ fún ìgbéga rẹ, báwo ló ṣe rí ìgbéga? Báwo ló ṣe gánú ayé? Bí o bá ti pàdé àwọn tó arán sí ọ láti mú ọ borí ìṣòro, báwo ló ṣe borí ìṣòro? Èyí ni ọ̀rọ̀ wà. Níbí ni ọ̀rọ̀ wà. Níbí ni ọ̀rọ̀ ló ti nípọn. O gbọ́dọ̀ pàdé wọn. Ẹ jẹ́ fìwé ó sí àwọn wá. Máa fìwé ó sí àwọn wá àti ìwé Jòhánù kásáré gbàdúrà. Ó ṣe kókó. Ìwọ pàápàá jẹ́ sáré lára àwọn tí a rán sí wa tó gbọ́dọ̀ pàdé, tí a rán sí olúkálukú tó gbọ́dọ̀ pàdé ní ẹni tí a lè máa pè ní wòlíì rẹ tàbí àlùfáà rẹ. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ayé wa dáadáa ti bá ní pé wòlíì, gbogbo ènìyàn ló ní wòlíì, gbogbo ènìyàn ló ní olùṣọ́ àgùntàn, ló gbọ́dọ̀ ní olùṣọ́ àgùntàn. Jẹ́ kí n ka ìwé Hósíà orí 12 yẹn. Hósíà orí 12 láti ẹsẹ̀ 10 kí n kọ́kọ́ kà á fún wa kó lè yé wa. Ìwọ tó bá ti jẹ́ ẹ̀yà Ísírẹ́lì, bóyá nínú ẹ̀mí àbí nínú ara, ó gbọ́dọ̀ lólùṣọ́ àgùntàn, ó gbọ́dọ̀ ní wòlíì, ó gbọ́dọ̀ ní àlùfáà tí a rán sí ọ. Kì í ṣe gbogbo àlùfáà tó dáa la rán sí ọ. Ọ̀pọ̀lọpọ̀ àlùfáà ló ní orí ọ̀fẹ́, ló ní òróró, ló ní ìtìlẹ́yìn Ọlọ́run nínú. Ohun tí wọ́n ní ni pé wọ́n rán wọn sí ẹ. Àlébélúwàdàgà, rán wọn sí ẹ. Ó wù ọ́ kó lo ẹgbẹgbẹ̀rún ọdún lọ́dọ̀ wọn. Ìdáhùn rẹ̀ ò sí lọ́wọ́ wọn. Àǹfààní ẹ̀mí rẹ̀ ò sí lọ́wọ́ wọn. Ìyànjú ìṣòro rẹ̀ ò sí lọ́wọ́ wọn. Ẹni tá a bá rán sí ni ní ṣe ni lóore. Tó o bá ti rán wọn sí ọ, wọ́n lè làkàkà, wọ́n lè gbìyànjú, àmọ́ wọ́n lè rọ́nà gbà lórí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni, kì í ṣe wípé wọ́n lóróró, kì í ṣe wípé wọ́n lórí ọ̀fẹ́, kì í ṣe wípé wọ́n dá léèyàn, àmọ́ wọ́n rán wọn sí ẹ. Ẹni tá a bá rán sí ọ kò nílò agídí lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹni tá a bá rán sí ọ kò nílò ìdààmú lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹni tá a bá rán sí ọ kò nílò àríyànjiyàn lórí ọ̀rọ̀ rẹ̀. Wẹ́rẹ́ lọ́lọ́run á dá lóhùn lórí rẹ̀, torí pé kí ni ohun tá a rán ṣe nìyẹn, ohun tá a rán fún nìyẹn. Ìwé Hósíà orí 12 yẹn láti ẹsẹ̀ 10 ẹgbọ́n tó sọ, ó ní èmi ti sọ̀rọ̀ nípa àwọn wòlíì pẹ̀lú, mo sì ti mú ìran di púpọ̀, mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkàwé nípa ọwọ́ àwọn wòlíì. Lára àwọn àkàwé yẹn náà là ń gbọ́ lónìí o. Ó ní
àìṣedéédé ń bẹ ní Gíleádì bí? Nítòótọ́ asán ni wọ́n rúbọ akọ màálù ní Gígálì. Nítòótọ́ pẹpẹ wọn dàbí ebè ní aporo oko. Jákọ́bù sì sálọ sí ilẹ̀ Síríà. Ísírẹ́lì sì sìn nítorí aya kan, àti nítorí aya kan ni ó ṣọ́ àgùntàn. Ẹ wo ibi tá à ń lọ rèé o. Ó ní ẹsẹ̀ 13, ó ní àti nípa wòlíì kan ni Olúwa mú Ísírẹ́lì jáde láti Íjíbítì. Nípa wòlíì kan ni a sì pa á mọ́. Bí Ísírẹ́lì rẹ yóò jáde ní inú Íjíbítì, ó nílò wòlíì kan, ó nílò àlùfáà kan, nílò olùṣọ́-àgùntàn kan. Bí Ísírẹ́lì rẹ yóò délẹ̀ lérí, bí a ó bá pa á mọ́, bí Ísírẹ́lì yẹn ó bá ṣe àṣeyọrí, ó nílò wòlíì kan lára gbogbo àwọn ènìyàn tó pọn dandan tó nílò. Wòlíì jẹ́ lára wọn, olùṣọ́-àgùntàn jẹ́ lára wọn, àlùfáà rẹ kan tá a rán sí ọ jẹ́ lára wọn. Kò sí bó ṣe fẹ́ ṣe, àgùntàn tí ò bá ti lólùṣọ́ yóò sọnù ni. Ó dàbí ìgbà tí àwọn àgbábọ̀ tán ní ajá tí ò bá ti gbọ́ fèrè ọlọ́dẹ ó fẹ́ sọnù ni. Àní sọnù, a sì ní sọnù. Òòrá mi yẹn ṣe sà, àní sọnù, àní sọnù. Ó pọn dandan fún wọn náà láti mọ̀ wípé àwọn ènìyàn kan wà nínú àyànmọ́ àìgbọ́dọ̀ má ní. Ẹ rántí ohun tí orin Dáfídì orí 23 sọ, ẹsẹ̀ kìíní, ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ìwọ tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, ọmọ ẹ̀mí ní tòótọ́, bẹ́ẹ̀ ni tí ọ̀rọ̀ Ọlọ́run yí ọ tó sì ń tẹ̀lé ohun tí ẹ̀mí ń sọ, ó gbọ́dọ̀ mọ̀ wípé àwọn ènìyàn wọ̀nyí àìgbọ́dọ̀ má ṣe. Lára àwọn ènìyàn àìgbọ́dọ̀ má ní, àwọn ènìyàn tó pọn dandan fún ayé àtẹ̀yànmọ́ rẹ ní ẹni tá a rán sí ọ gẹ́gẹ́ bí wòlíì, ẹni tá a rán sí ọ gẹ́gẹ́ bí àlùfáà, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn rẹ. Ẹ kí n ka Jòhánù orí 10 yìí ẹsẹ̀ 16 yìí fún wa kí a tún gbàdúrà. Ó ní èmi sì ní àwọn àgùntàn mìíràn tí kìí ṣe ti agbo yìí, àwọn ni èmi kò lè ṣàì láì mú wá pẹ̀lú. Wọ́n ó sì gbọ́ ohùn mi, wọ́n ó sì jẹ́ agbo kan, olùṣọ́ àgùntàn kan. Àgùntàn tí ò bá ní sọnù yóò wà nínú agbo. Àgùntàn tó bá sì wà nínú agbo ó gbọ́dọ̀ ní olùṣọ́ àgùntàn. Ó gbọ́dọ̀ ní wòlíì, ó gbọ́dọ̀ ní àlùfáà kan tí a rán sí. Bẹ́ẹ̀ ni kò sí bó ṣe fẹ́ ṣe. O nílò olùgbàlà, o nílò wòlíì, o nílò oríṣiríṣi irú àwọn ènìyàn bíi 12 tí àyànmọ́ rẹ bá fẹ́ gbèrú, tí àyànmọ́ rẹ bá fẹ́ lékè, tí àyànmọ́ rẹ bá fẹ́ jọba nú ayé. Bẹ́ẹ̀ ni ó ṣe dandan fún ẹ, ó pọn dandan fún ẹ pé kó o nílò àwọn, kó o bá pàdé, kó o sì rí àwọn irú àwọn èèyàn bíi 12 yìí. Ọ̀pọ̀ nú àwọn orí kọjá ẹnìkan, irú àwọn èèyàn ẹnìkan àbí 2 àbí 3 àbí 4. Agídí ní àwọn kan fi ń rí irú àwọn èèyàn bíi 6 yìí, àmọ́ onírúurú àwọn èèyàn 12 ló wà. Bọ́lá bá fún wa lórí ọ̀fẹ́ lọ́jọ́ kan, a máa lọ ṣàlàyé ẹ̀, a máa tọpinpin ẹ̀ dáadáa kó lè yé gbogbo wa. Àmọ́ lára wọn mo ti sọ fún wa yìí o, a ní gbogbo wa la nílò olùgbàlà. Olùgbàlà jẹ́ ènìyàn, Jésù Kristi ọmọ Ọlọ́run, òun lolùgbàlà aráyé. Kò pé méjì, ẹnìkan ṣoṣo ni. Ẹnìkan ṣoṣo ló lè gba gbogbo ènìyàn là. Ìwé Mímọ́ sọ wípé kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run nínú èyí tí a lè fi gbà wá là bí ó ṣe orúkọ Jésù Kristi. Ṣe àpọ́sítélì orí 12 orúkọ Jésù Kristi ni ó la lè fi gba gbogbo ènìyàn là. Gbogbo ènìyàn tí a bí lábẹ́ obìnrin tó ń bẹ láyé ló nílò olùgbàlà. Bẹ́ẹ̀ ni kò sì sí olùgbàlà méjì, ẹ̀ẹ̀kan ṣoṣo ló wà. Jésù ènìyàn ni tó kú fún ẹ̀ṣẹ̀ gbogbo ara nílò olùgbàlà. Ó ní bí ayé ṣe máa rí bárubàru bí ó bá sí olùgbàlà. Ó ní bí èso ó ṣe fi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dá àrà búburú bí ó bá sí olùgbàlà. Gbogbo ènìyàn ló nílò olùgbàlà. Lẹ́yìn olùgbàlà a máa wá sọ nípa wòlíì tàbí àlùfáà tàbí olùṣọ́ àgùntàn. Bẹ́ẹ̀ ni gbogbo ènìyàn tó bá níbi rè, tó bá fẹ́, gbogbo ohun tí mò ń sọ ló nítumọ̀. Ìpele àwọn onírúurú àwọn ènìyàn tó pọ̀dọ̀rọ̀ fún ènìyàn láti ní ó nítumọ̀. O iṣẹ́ tí olùgbàlà ṣe wà, iṣẹ́ tí wòlíì ṣe wà, iṣẹ́ tí olùrànlọ́wọ́ ṣe wà, iṣẹ́ tí olùgbọ̀wọ́ ṣe wà, iṣẹ́ tí ẹni tí ó gbèjà rẹ, olùgbèjà rẹ. Bẹ́ẹ̀ ni tí ó bá àwọn ọ̀tá rẹ sọ̀rọ̀ táwọn ọ̀tá rẹ yóò gbọ́ sí lẹ́nu, iṣẹ́ tí wọ́n ń ṣe náà wà. Gbogbo àwọn ènìyàn yìí la gbé dìde gẹ́gẹ́ bí àwọn tí Ọlọ́run rán sí ọ kí o lè mú àyànmọ́ rẹ ṣẹ, kí o lè mú ìlérí rẹ ṣẹ, kí o lè mú àsọtẹ́lẹ̀ rẹ ṣẹ. Mo fẹ́ kó o gbàdúrà yìí pé Olúwa má jẹ́ ṣaláìní àwọn tó rán sí mi fún ìgbédìde mi. Ọlọ́run lábẹ́ bó ti wù kó rí, má jẹ́ ṣaláìní gbogbo àwọn tó rán sí mi fún ìgbédìde mi, kí òkìkí mi kí ó lè tàn, kí ògo mi kí ó lè fọhùn, kí àyànmọ́ mi kí ó lè wá sí èbúté yíyanjú. Lórúkọ Jésù má jẹ́ ṣaláìní gbogbo àwọn tó rán sí mi fún ìmúṣẹ àyànmọ́ mi. Ó yá lanu rẹ kó gbàdúrà dáadáa.
má jẹ́ ṣaláì ní gbogbo àwọn tó rán sí mi fún ìmúṣẹ àyànmọ́ mi, má jẹ́ ṣaláì ní gbogbo àwọn tó rán sí mi fún ìlékè àyànmọ́ mi, fún ìtọ̀ṣọ́ ògo mi, fún ìtọ̀ṣọ́ ìràwọ̀ mi, má jẹ́ ṣaláì ní wọn lábẹ́ bó ti kú rí. Olúwa yọ̀ǹda wọn fún mi, jẹ́ kó fara ọ̀nà ayé mi bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀ lọ́jọ́jọ́, lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù, lọ́dọọdún, jẹ́ kó fara ọ̀nà ayé mi, jẹ́ kó fara ọ̀nà àyànmọ́ mi, má jẹ́ ṣaláì ní wọn lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì ẹ̀ dáadáa lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún ẹ, àwọn tá a rán sí ọ tó pọn dandan fún ọ láti ṣàṣeyọrí, tó pọn dandan fún ọ láti lékè, tó pọn dandan fún ògo rẹ láti fọhùn, tó pọn dandan fún ìràwọ̀ rẹ láti tàn kálẹ̀ gbogbo àgbáyé lórúkọ Jésù ò ní ṣaláì ní wọn. Lásìkò yìí, ojoojúmọ́, ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣooṣù, ọdọọdún, wọn ó fara ọ̀nà ayé rẹ, wọn ó sì jíṣẹ́ tá a rán wọn sí ọ wá ṣe inú ayé rẹ, wọn ó kó ìṣúra wọnú ayé rẹ wá, wọn sì mú kí àyànmọ́ rẹ ó lékè lábẹ́ bó ti wù kórí. Jésù Olúwa wa. Ìwọ tó ń gbọ́ mi, ìwọ náà tí ì fàyè rẹ fún Jésù, ẹni àkọ́kọ́ tá a rán sí ọ lólùgbàlà, olùgbàlà ọkàn rẹ, olùgbàlà ẹ̀mí rẹ. Bí ò bá ní olùgbàlà, ọkàn rẹ ò lè rí ìsinmi. Gbogbo ènìyàn tí ò tí ì gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn náà mọ̀ wípé kò tí ì sí ìsinmi fún ọkàn wọn. Ọkàn á máa lọ láti ibì kan sí òmíràn, ọkàn á máa dààmú. Èèyàn lè ní gbogbo ayé yìí, èèyàn lè ní owó kó ní ọrọ̀, ọkàn á sì máa dààmú torí kò tí ì sí olùgbàlà. Olùgbàlà nìkan ni ìdákọ̀ró fún gbogbo ọkàn àwọn ènìyàn tó ń bẹ láyé. Ìwọ náà lọ bá àwọn èèyàn bíi tirẹ̀ tí ò tí ì gba Jésù, lọ bá wọn sọ̀rọ̀. Gbogbo èèyàn ló mọ̀ wípé kò sí iye owó, kò sí iye oògùn òyìnbó tí ó lè mú ìsinmi bá ọkàn láì ṣe olùgbàlà. Òun nìkan ni ìdákọ̀ró ọkàn, ìdákọ̀ró tó dájú fún gbogbo ọkàn tó bá ṣe tán àti gbàgbọ́ nínú Jésù Kristi. Tó o bá ṣe tán àti gbé ìgbésẹ̀ yìí, mo fẹ́ kó gbàdúrà ìrònúpìwàdà yìí tẹ̀lé mi. Sọ pé Ọlọ́run kó gbà á tẹ̀lé mi lónìí. Sọ pé lórúkọ Jésù Kristi Olúwa, mo ti gbọ́ ohùn rẹ lónìí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo gbàgbọ́ tọkàntọkàn pé lóòótọ́ ló wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn. Ó sì jíǹde lọ́jọ́ kẹta, ó gòkè rí ọ̀run láti máa gbàdúrà fún gbogbo wa. Ẹ jọ̀ọ́ Olúwa, ẹ kọ orúkọ mi sínú ìwé ìyè. Láti òní lọ mo fi ẹnu mi jẹ́wọ́ rẹ Olúwa Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa mi àti olùgbàlà mi. Mo kọ̀ èṣù, ara àti ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ẹ sọ mí di ọ̀tun, ẹ sọ mí di àtúnbí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n tó bá gbàdúrà yẹn, bá a ṣe gbà wẹ́rẹ́ yẹn, ó ní agbára púpọ̀. Àdúrà àtúnbí ni, àdúrà ìrònúpìwàdà ni. Wọ́n tó bá ti gbàdúrà yẹn, ẹ mọ́ síjú bọ̀ ọ́. Tó bá gbà tọkàntọkàn, ó di ọ̀tun nìyẹn, ó di titun nìyẹn, ó di àtúnbí nìyẹn. Ohun àtijọ́ kọjá lọ, bẹ́ẹ̀ sì ni ohun gbogbo di ọ̀tun. Mo gbàdúrà fún ọ láti òní lọ, adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ohun gbogbo di ọ̀tun fún ọ. Ohun àtijọ́ ti kọjá lọ. Tábàrí àìsàn nínú ayé rẹ, ó fi ayé rẹ sílẹ̀. Àbárí ọ̀nà tí ọ̀tá tó fi ń jọ níyà, òpin dé bá ọ̀nà tí ọ̀tá fi ń jọ níyà nínú ayé rẹ. Mo pa láṣẹ láti òní lọ, bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ọ̀tun, bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni yóò sì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Kọ sí mi sà, jẹ́ kí n mọ̀ wípé lóòótọ́ ló fàyè rẹ fún Jésù. Ká lè darapọ̀ mọ́ ìdàgbàsókè rẹ nínú ẹ̀mí. Ó ní oríṣiríṣi àwọn ẹ̀bùn tá a máa ń fún àwọn èèyàn tó tiẹ̀ fàyè wọn fún Jésù, kí wọ́n bá lè mọ rírì ìjọba Ọlọ́run àti ẹni tí bàbá wọn ń ṣe. Bẹ́ẹ̀ ni àwa tá a wá lónìí láti fi ọrẹ fún Ọlọ́run. Ìwọ tó bá ti ní ọrẹ rẹ lọ́wọ́, fi sórí pẹpẹ, fi sórí pẹpẹ. Mo fẹ́ gbàdúrà fún gbogbo ènìyàn tó ń darapọ̀ mọ́ wa. Àwọn ènìyàn wà lórí gbogbo àgbáyé tó ń darapọ̀ mọ́ wa láti mú kí iṣẹ́ ìránṣẹ́ tẹ̀síwájú, láti mú kí ìre máa tẹ̀síwájú nípasẹ̀ wa. Bẹ́ẹ̀ ni Olúwa pè onírúurú ènìyàn, oríṣiríṣi ènìyàn lÓlúwa pè. A wà lára àwọn tó Olúwa pè, kì í ṣàwa nìkan, ṣùgbọ́n gbogbo àwọn ènìyàn tó farajì lórí pẹpẹ yìí, lórí òkè yìí, láti máa fi lélẹ̀, láti máa fi fún Olúwa, láti máa ṣe fún Olúwa, kí iṣẹ́ ìránṣẹ́ máa tẹ̀síwájú, ká lè máa rí wa ní gbogbo ọ̀nà wípé à ń mú kí ìrere kó máa tàn kálẹ̀ jákèjádò gbogbo àgbáyé. Mo gbàdúrà fún gbogbo yín níbi gbogbo tẹ́ wà lágbàáyé lórúkọ Jésù. Ọ̀run yín kó ṣí o, ọ̀run yín kó ṣí lábẹ́ bó ti wù kó rí lọ́sẹ̀ yìí ní gbogbo ìgbà. Ohunkóhun tí ẹ bá ń bèrè lọ́wọ́ Ọlọ́run ní ìlọ́pọ̀lọpọ̀, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín. Mo pa láṣẹ ọrọ̀ kó jíṣẹ́ fún yín, ọrọ̀, owó, ọlá kó jíṣẹ́ rere fún yín. Bẹ́ẹ̀ ni lásìkò yìí lórúkọ Jésù ẹ máa mọ̀ sí rere, ẹ máa kó ìkórè tó lágbára, ẹ máa kó ìkógun tó lágbára. Bẹ́ẹ̀ ni ohun rere yóò yí yín ká, ohun rere yóò yí yín ká. Bẹ́ẹ̀ ni mo sì gbàdúrà fún gbogbo ènìyàn. Ó fi fún Olúwa lórí òkè yìí àbí o tí ì fi fún Olúwa lórí òkè yìí ni. Mo gbàdúrà fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi, tó darapọ̀ mọ́ ìsìn lónìí. Ìwọ tó darapọ̀ lọ́wọ́lọ́wọ́ àbí ìwọ tó máa darapọ̀ lẹ́yìn ìsìn yìí, tó máa darapọ̀ mọ́ ìsìn yìí. Mo pàṣẹ lórúkọ Jésù, ọ̀sẹ̀ yìí yóò fọ rere. Mo pa á láṣẹ, kò ní sí ibi, kò ní sí ọ̀fọ̀, kò ní sí ìkáàánú àti ìmí ẹ̀dùn. Mo pa á láṣẹ, àánú Ọlọ́run á pọ̀ sí, orí ọ̀fẹ́ Ọlọ́run á pọ̀ sí. Mo pa á láṣẹ, ojú rere Ọlọ́run yóò pọ̀ sí lórí ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì ò ní ṣubú dànù.
bẹ́ẹ̀ ni ò ní ṣubú dànù, bẹ́ẹ̀ ni ohun tí Ọlọ́run wá ṣe láyé ó rí ṣe láyé. Gbogbo àwọn tá a sì rán sí ọ láti ran ayé àti àyànmọ́ rẹ lọ́wọ́ lọ́sẹ̀ yóò bá wọn pàdé, bẹ́ẹ̀ ni ó rẹ́rìn ayọ̀, Ọlọ́run yóò fi ayọ̀ àti nínú yóò fi yí ọ ká, bẹ́ẹ̀ ni yóò sì kó yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ lápapọ̀ ká tó máa lọ. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fẹ́ mọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ tẹ̀mí mọ́ kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé láti sìn lọ àti láéláé, àmín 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 lórúkọ Jésù. Títí a ó fi pàdé ara wa lọ́sẹ̀ tó ń bọ̀, àwọn tó pọn dandan fún ọ láti pàdé, láti lọ àti láti ní ìrírí òdodo ní o, má gbàgbé yóò sì dára fún wa.